Oh, ìjọ àmúdá. Èdè dáadáa. Orí ètò yìí ètò ànlẹ́ ọ̀rabé ìyẹ́sẹ̀tò ètò òun sì ànlẹ́ ọ̀rabé ni mo kí n ga pé àjíǹde ara akàjẹ́ ọ̀ láre dúpẹ́ lọ́wọ́ ọba Elédùmarè dàtó fọ ìdí abámú tẹ orin cross the juba yìí ẹ̀ mà ní copyright o àmàmà gbé wálé o. Ọlọ́run bá Elédùmarè afúnbẹ́lẹ́jẹ́ máa ní koríko. Ojú ẹ̀yìn dájú sá. Ọlọ́run bá Elédùmarè kúkúrú èyí sí. Òwe mú dá. Bẹ́ẹ̀ bí gbọ́ọ̀fù kúkú tipátipá. Kéèdùmarè kí ọba. Ọlọ́run bá Elédùmarè afúnbẹ́lẹ́jẹ́ máa ní koríko. Ọba yoga náà la àti títí ayé. Ọba yóò jẹ́ di èmi àti àná. Yàrí èní náyọ̀ àti àlàáfíà èní ṣe Sunday kejì. nínú December 2023 oṣù ló kẹ́yìn ní oṣù ló kẹ́yìn ní ọdún ọgbẹ̀yìn ọdún adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run bá Elédùmarè àkàbọ̀ alẹ́ òrábé òun ti ṣètò ètò wọ́n ṣe alẹ́ òrábé ajọ́ àfẹ́ òbọ̀kàn mìdíjòkó mìdílé ní àkàgò wá
December de tí go wá anjo abẹ̀ngán lórúkọ lọ́ọ̀bá lẹ́dùnmarè àǹkàbá wa ṣí ẹ̀ nógúnógún àti nọ́gbànọ́gbà jógò gbọ́ ìfọ̀ ògò mà fọ̀fi alẹ́ òrabé ó tún ti kalẹ̀ kàbìtì kàǹkà ní èyí ọjọ́ Sunday tèmi yìí anjo àǹkàbá wa lọ. Èní kì í sọjọ́ kẹwàá bẹ́ẹ̀ni nínú oṣù kejìlá ọdún 2023. Kábíyèsí ti igbótako inú pàṣẹ ti Òṣòro bàbá mo mà kí ẹ o adé apẹ́ lórí o bàtà apẹ́ ní ẹ̀hẹ́ ìrùkẹ̀rẹ̀ yìí kẹ̀rẹ́ abẹ́rẹ́ òun ni àdàmọ́ ọwọ́ ní bàbá wa kó wa jẹ̀pẹ́ ehun ìyá sí ẹ bàbá kókókó ó ní kí ara ọta dáadáa lé ní àkàrí ẹ bá ọba mi rẹbùjà bua àkàtà búná lérí màkẹ ọ bàbá àtúkíbọrọ àmì dábàrà kó ń bẹ akí ọ̀nà jẹ́ pé gbogbo bẹ́ẹ̀ ti pè ètò ànlẹ́ ọ̀rọ̀ abẹ́ yìí dè bá ti ga olúwa ẹ̀ bá ti ga ehun yìí jẹ́ ànlẹ́ ọ̀rọ̀ abẹ́ ehun yìí jẹ́ torí pé òun kì í bó bá kú bó ní bá ti ga àná lórí àná nìyí ṣe àgbà níbẹ̀ òun gangan rè mẹ́sítà mo dúpẹ́ olówó dáhùn sí kábíyèsí ò òbókúbó bára bà mí mo kí ẹ o ọkọ̀ ẹ̀ akárè fún ọkọ̀ ẹ̀ nídàáná o wé lọ́wájú wé lọ́ẹ̀yìn wé lọ́wájú wé lẹ́yìn wé lọ́ọ̀tán wé lọ́ọ̀hì ọ̀tọ̀ ọkọ̀ ẹ̀ èèmà ní mórí sánpọ́n o labá tó wá kó ń bẹ̀ abọ́rí alága olùdarí ètò bó bá wo orí ètò wa bẹ́ẹ̀ wá ká wo ó ní kì í ṣe Mr. Ayọ̀ Fanigan ó ní ẹ̀pẹ̀ ní ọ̀jọ̀gbọ́n ní kó bá ti fẹ́ ṣe ló bá gbọ́n lè jọ máa ń lẹ́ òrà bẹ́ẹ̀ yìí ló jọ máa kó o fẹ́ gbé òun o fẹ́ darí ẹ gèdè ló bá dẹ̀ fẹ́ da gbé wá bá ẹ ṣètò ẹ dẹ̀ ṣe da àwárí elétò bẹ́lẹ̀tò ṣètò dẹrùn dẹ̀ bẹ́lẹ̀tò. èyí ò rí torí pé mo mọ̀ pé bó bá ti tó gbangba sùn lọ́yẹ́ pé gbàmúlá dárúkọ ní social media yìí o pé kí ètò tó bàbá sùn lọ́yẹ́ alẹ́ ọ̀rọ̀ abẹ́ ni igbó takọ ọjà gèlè news ló bá ti bọ́ òde èyí pé òun lè kí mo mú bo ojú mi lójú screen yẹn ọjà ìmọ̀wó èlé wọ̀ líjó lílẹ̀ mọ́ ní màmá bẹ́ẹ̀ ni gbogbo yẹ ká ìfẹ́rẹ́ jẹ́ nírun èèrà láre bá mi àti kúrò níbẹ̀ yẹn tàbádẹ̀ kúrò náà pàbẹ́bẹ̀ yẹn jẹ́dá èèyàn tún mọ̀ pé owó ìra lórí ètò yìí ní kíákíá ní wàrà ṣèṣà. Àwọn ènìyàn tèmi núlí nọkọ nájò núbọ dédé yẹn tí ó wà ní alẹ́ ọ̀rábẹ́ orúkọ tèmi èèmà yípadà ó ti àkàjẹ́ ọláríwájú ọmọ Adéwálé èmi èpè ní Láre ọmọ Ìkálẹ̀ rí torí ẹjẹ méjì èjì àṣáájú bá torí social media Láre ọmọ Ìkálẹ̀ méjì rẹ̀ mẹ́dára alára kì í mọ́ra ní ojú alára ọ̀pọ̀ fi tẹ̀hún ọ̀pára rin emire yi ọmọ Sokoti Agamede anúgbàyàmọ náà gbèsè abọmọdédé sògùn olómúlòmù etí mẹ́ta òyẹrí àtàpàpọ mẹ́ta òyẹ ọlọmọ ẹpọ rẹ tú emire. kí ìṣòro ẹ tún ti rí. ọlọmọ ọrẹtù rẹ ó ti sóńsó parí ó mẹhẹ yìí ó tò léraléra wa mọ bí Ọlọ́run parí sẹ́yìn rẹ kábíyèsí o gbẹgbọ ẹ òun rẹ wẹrẹ ọmọ wọ mi. gbẹgbọ ẹ ó sì mẹ́ẹ̀gò ṣùgbọ́n ọmọ wọ̀ mẹ́rin wọ́n ṣe sọ̀rọ̀ àjọlọ ẹ balẹ̀rún pé panẹ́rì ti máa múra mọ̀rọ́ kù. ó ní agbára ìbẹ̀rẹ̀ ó ti yéŋa bẹ́ẹ̀ ó yéŋa Emire ọmọ àbòdì àbáyé òkè kí láti lo alpha lẹ́dọ̀ tí. Emire o Facebook jẹ́ mi big boy. Emire ó jẹ́ tún ṣàlàyé ara mi náà nà mú ẹ̀ nẹ́ni bí ó bá ti gbọ́ ọ̀nìyẹ fọ̀ ìtàn bó ti gbórúkọ ẹ amútàkàn á lọ má ẹ Emire bẹ́ẹ̀ ni mẹ́fọ̀ ìtàn àwọn mẹ́pẹ̀ lórí ìgbà fọ pé the sage bẹ́ẹ̀ ni èmi ṣe the sage storyteller ni mẹ́fọ̀ n bá ti fẹ́ fọ́ báyìí bá ti gbọ́n lè sẹ́ bá ti gbé mọ́rí kẹ̀kọ́ tó kù yín kẹ̀ bá ti gbé wá ẹ̀ nílò àti kọ nǹkó ńlẹ̀ láyé àtijọ́ gbé sùkú ètì ra àwọn kan ti ra èyí tí kọrin dẹ̀dẹ̀ kọ̀ọ̀kún ńlẹ̀ àdàkà kọ́ lórí èdè ní takora bó ti a mọ̀ pé Ọlọ́run gbà yẹn ó ra ní ìgbà yìí ó ti ra ní ìbẹ̀rẹ̀ tó wà kẹ̀rẹ́ èdè jìnnà wà wá kì í jìnnà wọn ni Emire òkè ọmọgẹ̀ bẹ́ẹ̀ ni ọmọ ẹ̀bùdó lè sọ̀mọ́ ngẹ́nẹ́ngẹ́nẹ́ bùdẹ ọmọ sókun sẹ́kẹ́ Emire o ọmọ ayíkó òrìṣà lílá òrìṣà jẹ́ ńlá wọn onílé lílá yìí
onílé lílà yìí yóò là yìí jẹ́dìlà mo ti kọjá náà tàná mi kù fírífírí ọmọ nìmú ẹ kọjá ẹrù bàgìbàgì mẹ́ni kọjá bẹ́ẹ̀ yìí jẹ́ ọ̀rọ̀ àdúró bẹ́ẹ̀ yìí tó bá gbọ́ orin yìí á tẹ̀wọ̀lẹ̀ yẹn pé dáyé yìí mẹ́nà o jìrẹ́júra yé o ẹ̀bẹ̀ mo bá yé dá má para wọ mẹ́ta o mo gbọ́kàn mi tọ́lọ́run báyé kẹ́ gbógun dédìtẹ̀ níjọ́kúlẹ̀ láre òfò wa tó wélé sáì tó bẹ̀ wé máa wáyé ọ̀nẹ́ ojúwé wáyé ọ̀nẹ́ òfò wa tó wélé sáláì máa tó bẹ̀ ṣùgbọ́n àgbàmú ẹ̀ rí a sọmọ kí náà yé àtijọ́ bó ìkà lọ léèwé bó sàti òun náà kó yí bó o ti mọ̀ wò mà ti bọ́ o wò máa lọ o bó sọ ma pé náà yé yàwá lè yí kẹ̀lé bó o ti rán ọmọ ẹni sùkúù wò tẹ́ bó o ti rán sùkúù wò tẹ́ ní ìdí èyí èèwà síjà tó bẹ̀rẹ̀ rán ọmọ ẹni sùkúù bí kò ṣe pé dọ́ọ̀mọ̀ ẹ di màrún yóò gbọ́dọ̀ kó pọ̀ ìyá mú lọ sùkúù yìí dájọra ìdí èyí rẹ làbáfà fẹ́ gbé dr Olusegun Bada wá pé tí wàá fọ ohun méjì mẹ́ta ìyó ẹ̀dá gbéyẹ̀wò jẹ́ tó fọ pé o fẹ́ lọ sùkúù tiẹ̀ la kàwé gédégédé níbẹ̀ sórí ètò yìí èsì wọn kọ́ ẹ̀dẹ́ gbọ́ o bú ẹbẹ́ gbọ́ mú gègé àti kákàdá ẹ̀dẹ́ mudonẹ́ torí pé àyànnà náà ètò yìí àpọ̀jù nìní lórí ètò yìí ní gàdẹ́rẹ́ máa mú ìbéèrè gan máa mú fìtínà bàbá yìí díẹ̀ tó èmi láàgán mo fẹ́ gbọ́ nǹkan nínú ọmọ bíbí yìí tó bá mú ẹ̀ra wàrúpọ̀ ọ̀nà rẹ̀ èdè sọ̀nà gbà mẹ́tẹ̀ẹ̀ká kẹrẹ́ àtúgbójú bẹ́ẹ̀ yìí àtúgbòpọ̀ ọ̀nà rẹ̀ yìí àtúròpọ̀ ìsọ̀nà ó di mẹ́fọ́ ọ̀nì ó jẹ ọ̀nì ó nẹ́ jíjí máa jẹ ọ̀nì èdè lẹ́kẹ̀rẹ́ dídé bí wọ́n tẹ̀ tí wá tiraka pé lọ́sùkú wo fẹ́ rán màá ní sùkúù ní ilé ìwé fẹ́ rán màá yìí kẹrẹ́ ìjẹ́wò màá ọmọ ẹfẹ́ láṣẹ ìmú ẹ̀kẹrẹ́ ọmọ afọ sáàka dákọ́kọ́ tẹ̀ kọ́kọ́ lọ rán mi tiẹ̀ kú òun lé sórí báyìí ó ti ra láì ní àsìkò yìí mommy daddy I'll trade at home I'm not sure I'm going to stay again my people are in the school already wọ́n kà wọ́n pé tí wọ́n bá tọ̀ wọ́n tán dìímọ̀ sí pé gbogbo ẹ̀sẹ̀ fẹ́ parí wá ẹsẹ̀ àmà torí gbogbo mo ti wọ ẹ́ sí níwájú ọlọ́ àti èèyàn sí mo bá mi lásáàbù ni nùgbẹ́ rọ́mẹ̀ sí mo bá mi lásáàbù ni ọlọ́run bá lè dùn bá rẹ̀ ó máa ṣe o sí mo bẹ́ lásáàbù ń bá ti parí ẹ̀ sí ni èèyàn kan bèrè nígbò mo tẹ̀sí kọ́kọ́ kéré nígbà wọn kọ́ bèrè náà wípé òkè ló bá ti kúrò ní community kúbo lọmọ yóò dà lúbọ̀kù nínú bọ́kùn kẹ mọ́ lọ́mọ nù wà lẹ́yìn náà ni wà fẹ́ orí máa mọ́rin ó yà ẹ́ gbogbo wáyà kẹmọ́ wá gbọ́ pé ènìyàn lọ yí college education ènìyàn lọ yí poli ènìyàn lọ yí university mẹ́mọ̀ máa yàtọ̀ ní o ṣùgbọ́n bóyá àgbàlagbà yẹn bá ti yá máa jó kó bẹ̀ màkà gbọ́ ọ̀nù kan ṣoṣo mo gbọ́ nínú rẹ̀ ìyàtọ̀ poli ND àti HND Báyọ̀ Jímọ̀ ló bá wa lórí ètò ìdíkà gbọ́ nìní máa pé mo gbọ́ nínú rẹ̀ o bó mo ti gbọ́ nínú rẹ̀ ní ṣọ́ọ̀bù ẹ̀bírẹ́kà ní gáràjì ibẹ̀ ń dúró ní dìlọ́ra ń bẹ̀ kí báyìí sáyé lẹ́sọ̀ wọ́n ṣe kú òtán ó wá ká ṣàlàyé pé ND HND pé owó lọ́kọ́ la ṣe ND lẹ́tọ́ ṣe HND pé ṣùgbọ́n ó bá ká ní kiri ibẹ̀ mo tún ká náà yé lèmi kẹ́ mo ti bẹ́ kẹ́hẹ̀ wà dé yẹmí nùgbà yẹn ṣùgbọ́n bẹ́ẹ̀ máa mo bẹ́ẹ̀ dábàá ti parí ṣàlàṣàbù ni bẹ́ẹ̀ sì gbọ́mọ ẹ̀sẹ̀ ká wọ̀ tú mẹ́tí wọ̀ part 2 ọ̀nà yìí wá parí dédé ẹ̀hún mi yán bó mo ti wá ní ìsúkù pé èsì mẹ́sẹ̀ yìí mà ní túmọ̀ àwọn Jésù ọba Èdùmàrè o bó mo ti mà ní pé nígbà yìí dọ́lọ́ ọmọ ọ̀run kẹ́ bẹ́ẹ̀ ṣàkídèjú dọ́lọ́ ọmọrun kẹ́ torí ó sọ ní eré pé scholarship nígbà yẹn ènìyàn ó wá gbọ́ kí bàbá yìí ní pé ní mẹ́tọ̀ mi nígbà yẹn pé mẹ́tọ̀ mi ó gbọ́ nígbà wá gbọ́ ó ti ga náà dìkà àlejò wa ó wá gbọ́ mẹ́pẹ́ ní mẹ́tọ̀ mi níbo lè gbọ́ kẹ̀rẹ́ ó wá wò pé wọ́n á pè pé àmàlẹ́ ó ti ga ń gbé ìsà. Hello sir, we can hear you sir, if you can hear us, unless doctor sir. Okay, doctor ló bá join wa ó ti ra lórí bíbí mo ṣe ọ̀pẹ́ connect audio náà.
pè mí kí bàbá yẹn ó jí fọ́ọ̀mù kan tàdá ẹ wá gbà ó jí for undergraduate ìbẹ̀mù tó kọ́ mà yàtọ̀ undergraduate àti NC ni ó kà fọ́ kí mi sí ní Adéyẹmí mo fọ́ mẹ́rin bá ti fọ́ kó ṣe kẹ̀rẹ́ wá fẹ́ dẹ̀ ìyàwó ìdí fọ́ wọn fọ́ kó ṣe mass geography o mẹ́ni fọ́ ma fọ́ mi sí mass àbí ma fọ́ mi sí geography nìkan náà lè máa pé tó degree nìkan ṣe course ẹ̀yọ̀ kan ẹ̀ ṣe double major ó wá fọ́ kí ọ̀sìn mi mo mass geography ó ṣe mass ó yà mo geography ó dàbí mass geography mo mass geography ẹ̀ ó di wé ṣe hello sir bàbá lẹ́ o hello sir. Hello sir. A ti rí yàn àti ga lórí ètò. Hello sir. Ẹ ti set up ní ẹ ti gbọ́ wa. Hello sir. A darapọ̀ mọ́ wa kí bàbá. Gbìyànjú, I think the network is somehow bad from that end. Hello sir. Bàbí dúró bẹ́ gbọ́ wa náà wọ́n ọ́díò ẹ̀ náà wọ́n dẹ̀ tán a ti rí ẹ níbi bàbá ọ́díò wa tán ní àjọmọ́. Dàlejò yìí dá tó gbọ́ òun yà àlejò wa ó wá fọ pé ó jẹ́ sọ lójọ́dá ó jí mẹ́sàn-án dá gírádùétì ó jẹ́ sí mẹ́sẹ̀ for he lọ́rọ̀lá. Àwa ẹtí àti rí ọ bàbá dákà gbọ́ òun yẹn fọ ni we can see you now àti rí yan dákà gbọ́ òun yẹn fọ ni. Ṣé ẹ ti gbọ́ wa sà? Àwọn ilé rí àwa o àwa kárí àwọn ni. Ṣé ẹ gbọ́ wa? Hello sir. Bàbá. Audio nga mi audio nga. Audio. Àwọn audio nga. Enti on audio nga. We can see you. A lè rí nga. Audio. Audio but rí audio nga ẹ gbọ́. Àwọn mú tara nga. Ẹ ti join mi. Àwọn mú tara nga sà. Ẹ ti join audio. Ẹ ti join audio sir. Hello sir. Àlejò wa ti ga ní ìkàlẹ̀ o, ó ti ga ní ìkàlẹ̀ ṣùgbọ́n bẹ́ẹ̀ ó jọ bí network àti àwọn ẹsẹ̀ náà wọ́n ti jẹ́ di darapọ̀ mọ́ wa ṣùgbọ́n lùgbò yẹn bẹ́ẹ̀ lọ lọ́wọ́ wá ti ga ní orí ètò ní àti ká bá wa lọ. Gẹ́gẹ́ bí ìṣẹ̀lẹ̀ tí fọ̀ lọ wo nílò láti máa ohun yóò fẹ́ la ṣe bàbá ti rí mo ti send message bàbá pé audio yẹn á nídìí àti gbọ́ ni nítorí ẹ̀ audio. Who am I responsible yóò ṣẹlẹ̀ yẹn. Ni pé yóò bá ṣe pé òbò yìí àti ní councillor ní school yóò jẹ́ pé dédé secondary school kì yóò ní councillor yóò dẹ̀ ní time yóò jẹ́ pé àgádà àwọn student jọ pé ok àwọn courses yóò yàrá yìí òyìnbó alẹ́ rí ní universities èyí alẹ́ rí ní kíní ìjà gbé brochure ọ̀dọ́ ní pé wo unibẹ̀rẹ̀ kíní especially àmà yóò bá ti fẹ́ graduate láti ya ní SS3 àwọn school starting láti jẹ́jẹ́ àmà ìfà náà ti SS1 ló yẹ jẹ́ àmà because ọmọ mú náà ti SS1 ẹ̀ ti choose bóyá afẹ́ra ní art ni àbẹ́ afẹ́ra ní science àbẹ́ afẹ́ra ní kíní ẹjọ́ àbúdà kúṣẹ́ tó bẹ́ẹ̀ mú ni. ṣe tó bẹ́ẹ̀ mú especially ìjọba ọ̀rẹ́ mi ibẹ̀ mọ́ ọ̀rẹ́ mi àti ọ̀rẹ́ ẹ fẹ́ yàrá wa àfijì báyìí ẹ bá bọ̀ fi náyà àfijì ọba ṣe audio yẹn audio. àtẹ audio wọn. Kàtó lọ. So ọjọ́ bá ti fi irú àwọn bẹ́ẹ̀ yẹn ti ga ní sùkúù àbíjọ́ jẹ́ pé àwọn bá wáyé wa àwọn aláìwà nílé jẹ́kù díẹ̀ torí most
of so màá fi hàn bá wáyé gáà ìjọ àgọ́ yìí oko yìí rí kí àmàkẹ́ ṣùgbọ́n nìṣẹ́ ti mọ̀ yìí ó jẹ́ ohun ẹ̀jì àmọ́ngá ní àti ẹ̀yẹ kọjá òbò yìí àtó dáná láàyè máa tún mú pẹ́kún yóò ṣe ní àlè ṣùgbọ́n òun bá kì í àwọn yìí àṣà máa fi lọ sùkúù ohun mi jẹ́ ṣe lọ́ọ̀yà ohun mi jẹ́ ṣe dókítọ̀ ṣùgbọ́n ẹ̀mà ọ̀nà yìí ènìyàn àgbà kí a mú tó bẹ̀. So dédé àwọn ọ̀nà yìí kì yóò jẹ́ factor yóò really affect so many of us. Bẹ́ẹ̀ni òun ni èsè ọ̀rẹ́dẹ̀rọ̀ fi èyí àti rí àná kìíní ní sùkúù wa bẹ́ẹ̀ àṣẹ àná kánsílọ̀. ohun yóò ṣẹlẹ̀ ni pé èsì pé ìhọ́lẹ̀ ní sùkúù yìí máa o ṣùgbọ́n àwọn yẹn àti ẹ̀wà gba àṣkánsẹ́lọ̀ yẹn àwọn yẹn gba àṣkánsẹ́lọ̀ èsù sẹ́ yìí ẹ̀ ṣe torí àwọn tíṣà láìfara ẹ̀ tó olùkọ́ ètò ọ̀nyà gba àṣkánsẹ́lọ̀ báyìí dàtúfọ̀dì làkàkọ́ gọ́ọ̀mẹ̀ntì yíkàkọ́ social study ditukọ creative art níbọ̀ kan tó bá kọ́ tọ́kù gbọ́ fẹ́ràn yìí gba ọmọ ní ìmọ̀ràn. But no matter what ṣe bínú bọ̀kan náà ṣẹjọ́ ẹ̀ ṣe social day ní tàmì ló jẹ́ pé àgbà tó bẹ̀ dáúdà wájú ẹ̀ ń dá kakọ ọ̀tẹ̀ bright and beautiful ọ̀tẹ̀ bright and beautiful ọ̀tẹ̀ sàkẹ́tọ̀sì tó bá jọmọ ní mú ẹ̀ bá kọ ọ̀tẹ̀ yìí rẹ̀ ẹ̀ràn bá ẹ̀. sùkúù yìí ọ̀rọ̀ àjọ ẹ̀. àwọn àbọ̀ ìjà lára gbé sóbì ìjà bẹ̀rẹ̀ sí ká kọ́ dédé orin yóò rà nínú ìyẹn kọ́ bu ọyìn. mo yọ ẹjọ́ sẹ́nu gbàmú ẹ̀níṣẹ́ abẹ̀rẹ̀ sí kọrin bọ̀ jọ kùtù mànà yìí. sùkúù àjọ ẹ̀. Iná wà dé ìtọ́jú àyọ̀ àti òbí. Ọmọ kúrò lẹ́wọ̀. Bàbá lẹ́wọ̀ bàbá ó kù dá lójú ẹ o ó kù dá lójú ẹ káàbọ̀ bẹ́ bàbá mo la gbogbo rẹ. Kábíyèsí ò bá mi. Bàbá jáde lọ́wọ́ kan. Àwọn ẹtí kò gán náà tẹ̀lé àwọn èríwá náà èríwá èléríwá. Ẹlẹ́rí àwa ṣùgbọ́n àwọn ọ̀nà ọdí òun ẹ̀gbọ́n wa. Àwọn dúpẹ́ bọ̀ fi ó ti wà successful bẹ́ẹ̀ akáàbọ̀ yí orí ètò sà. Ẹ tún gbọ́ ọ́n náà o ẹ tún gbọ́ ọ́n o. Abáwa tà ọ́ jí ọ̀nà. Ó yá bàbá tún tẹ̀ kí nìyẹn àtẹ mo sẹ́ẹ̀dì ń rẹ̀. À ń gbọ́ mi bẹ́ẹ̀ mo ti sẹ́ẹ̀dì nǹkan kan. Ẹ ti gbọ́ ọ́n ẹ ti gbọ́ ọ́n lẹ̀. Ó ti wà ó bàbá ó ṣé dédé o sọ̀rọ̀ dédé kálẹ̀ tí gbọ́ mi bẹ́yìí. lórí ètò bàmí tí ó bá wò ó rí ẹ̀rọ alátagbà báyìí kí Facebook òun YouTube wá kárí ra kedere ó dá ká wà wà yìí lá wà ká wà wá fọ́ra wa láì. Ọlọ́run ọba Elédùmarè. bẹ́ẹ̀ ni bàmí akáàbọ̀ sà àbáwá kí ara lé àbáwá kí ara lé adarúkọ ńlá adarúkọ bàtí wá àdúgbò ńlá. àjọ máa ka code switch ní òwe ilé. èyí wàhálà sà èyí wàhálà. àkó switch èyí wàhálà. tọ mo máa kí dédé náà léwo mo kí dédé náà léwo mi ní wákàtí ọ̀wọ̀ yìí o. ó kí a o adẹ̀kú ètò yìí. orúkọ mi. My name is Dr. Stephen Olusegun Bada, an associate professor of psychology. Psychology. So, mo jẹ́ lecturer ní one of the federal universities ní Nigeria, precisely ní Katsina State. So, ibẹ̀ mi ti lecture ni. So, mo dẹ̀ kí n ayé náà mo dẹ̀ dọ̀ pé I invite me pé jí wá sọ̀rọ̀ lórí topic àfi jí wá sọ̀rọ̀ lórí. So iná mo bọ̀ mo kí n bá mi àti yèmi àtàwọn àbúrò àtẹ̀gbọ́n mi dédé àmọ́ kúrò lẹ́ o. Bàbá bàbá mo fẹ́ dárúkọ bòye àti wá ní ìkálẹ̀ yìí gangan. Mo jẹ́ ọmọ bíbí Ìjòdò Òṣòro. Ẹ̀ẹ́dẹ̀ ní ìka ti bàjẹ́ mọ́ àti jámánẹ́ ti yé. Iye mo jẹ́ ọmọ Gbótako. Kádùgbò bẹ́ẹ̀. Kádùgbò Lùwòyè. Lùwòyè Ọ̀gọ́mà. Ní Lùwòyè Ọ̀gọ́mà. Ibẹ̀ ni mo ti wáyé. So mo jọ́ máa jòdò mo dẹ̀ jọ́ máa Gbótako. Bẹ́ẹ̀ni. Gbótako ọjà gèlè nẹ̀ ẹjọ́ sé ni. Àjọṣe wa ẹ̀dẹ̀ ní bàjẹ́. Àmín. Alẹ́ bàbá káàbọ̀ bí. Alẹ́ àṣẹjà pè náà.
dáńdè jẹ́ wa ẹ̀jẹ̀ fọmọdé kéékèèké yóò pè é yìí. àmàlẹ́jẹ̀lẹ́jẹ̀ rà yà pé ó pè é àmà kéékèèké. ẹ gbọ́dọ̀ máa ṣàṣe torí àjọṣe wa ni àjọ nẹni. àṣẹ o. Yes. Bàmí ní kámákámá bí máa ṣe pé bẹ́ẹ̀ àgbà wọn àkókò yóò pọ̀ a ti mú òun ya fẹ́ sọ̀rọ̀ lórí ẹ̀ àti fún wọn ní a ti fún wọn ti ra lọ́wọ́ wọn náà wọn. ṣùgbọ́n àwa tún fẹ́ fọ́ dára iye gbọ́ wa nínú ilé àtàwọn ayé àtàwọn padà gbọ́ wa dàmà afẹ́fọ́ nípa pé important factors to consider in choosing an impactful career. Yes. ní career yẹ fọ́ yí báyìí ní iṣẹ́ ṣíṣe bó bá fẹ́ lọ léwé o òun bá fẹ́ ṣe òun yẹ́dẹ́ gbéyẹ̀wò dẹ́ tó fọ́ pé òun fẹ́ lọ bàbá àtú ojú òpó lẹ́ran àjọ abáwa mọ̀ bẹ́ẹ̀ gé àyànnà náà rí ìṣẹ́jú ìpadà lè ka béèrè afẹ́ béèrè. So nùgbòye mi dájọ́ sọ̀rọ̀ mo sọ pé one of the problem èyí máa wá fèsì náwó báyìí jímọ̀dẹ̀ mà as academics òun lè ṣe problem àti choose career ni and most people or most parents a jẹ́ pé àwọn dictate wọn a máa ní so òbí àfọ̀ pé wọ́n fẹ́ jọ máa la ṣe bẹ́ẹ̀ yìí after wọ́n fẹ́ jọ máa la rí ìdùn bẹ́ẹ̀ yìí àwa kan force ọmọ apart from òbí a tún wá discover pé ọmọ fúnra wọn àwọn ọ̀rẹ́ ó pẹ̀lú ọ̀nà dictate yìí wọn especially our adolescent wa because that is another program for another day so adolescent wa from 1 to 21 years 10 to 21 years àwọn àpè wọn adolescent ni majority of them fẹ́ gbọ́n yìí ò bíjẹ́ sọmá I prefer ya gba àmọ̀ràn lẹ́nu ọ̀rẹ́ and ìgbàmọ́ ẹ̀ wà ọ̀rẹ́ lè lead yẹn right ìgbàmọ́ ẹ̀ yà pé ọ̀rẹ́ lè lead yẹn wrongly just that ọ̀rẹ́ mi fẹ́ la ṣe lọ but àwọn kankan ó jẹ́ pé ẹ̀jẹ̀ yẹn consider yìí ta pé okay mi láì mo fẹ́ tẹ̀lé la ṣe lọ ọ̀rẹ́ mo fẹ́ ṣe medicine ó fẹ́ dà medical doctor èmi láì gan mo fẹ́ tẹ̀lé lọ́jí la ṣe medical doctor without looking at some of those things inú ilé yìí mo ti wá ṣé mo ní talent yẹ ṣé mo ní skill yẹ ṣé personality mo gbé ṣé àwọn kankan so ní àfihàn wa discuss ni pé jọ máa ta lè sọ pé òun fẹ́ rí ìdílé yìí ó ní àwọn kankan yìí wọ́n gbọ́dọ̀ kọ́kọ́ wò gẹ́gẹ́ bí òwe kálẹ̀ pé olè ẹ̀ kọ́kọ́ wò olè ẹ̀ wò yàtọ̀ sọmọ lórúkọ ni so ó ní ọ̀yẹ́dá gbé ètò yìí wá ni pé at least appoint kankan ọ̀yẹ́ pé a gbọ́dọ̀ jẹ́ jí àwọn ọ̀dọ́ wa jẹ́ àwọn mà oríṣiríṣi iṣẹ́ òwúra ni èèyàn lè tó bẹ̀ mú iṣẹ́ bẹ́ẹ̀ yẹn náà sí pé bóyá ó consider factor yìí mẹ́rùnbà nẹ́yọ kọ̀ọ̀kan ó kà yẹ pé yaba mẹ́rùnbà òyìnbá àpọ̀jù torí mú ẹ yẹ pé ìtumọ̀ ẹ̀ ní ìkálẹ̀ abádẹ́fíjà túmọ̀ ẹ̀ ó lè máa dédé ó ti pẹ́ àti kó náà lídìí ẹ̀ máa bínú bá mi so òyìnbá fẹ́ ga ní inú ẹ̀ but a kan miss dédé ẹ̀ papọ̀ ni tó dàjí lè yé and target audience wa yàtọ̀ tẹ̀ gbé ètò yìí kalẹ̀ so ìdí amúgbé ìròyìn wà rẹ̀ ni. àti bàbá kí ohun yìí ènìyàn gbọ́dọ̀ kọ́kọ́ mú ìyẹ̀wò kó gbọ́dọ̀ gbé ìyẹ̀wò tó bá fọ kó fẹ́ mú iṣẹ́ ṣe pé ó fẹ́ lọ yunifásitì ká gbọ́dọ̀ kọ́kọ́ mú ìyẹ̀wò. So japa fọfọ fẹ́ lọ yunifásitì preparation àti lọ yunifásitì ti bẹ̀rẹ̀ náà ti secondary school yàtọ̀ àpọ̀ fẹ́ kọ́ JAMB abẹ́kọ̀ WAEC àti gbọ́dọ̀ kọ́kọ́ ní àwọn kankan yàtọ̀ àpọ̀ pé a fẹ́ mú law yìí a fẹ́ mú engineering yìí mo fẹ́ dà teacher ó kà yẹ pé àmọ́ wa fẹ́ dà teacher má báyìí ọ̀nà fẹ́ ṣiṣẹ́ teacher mo ti káàkiri mo ti deliver lecture yìí káàkiri everywhere tàbá ti tó àwọn schools yẹn kú ọ̀nà ìlọrin fẹ́ dà teacher mbẹ́ yìí ọ̀nà ànáwó òkè àfijàbá bìrì tó bí pé ok kéèlú náà yóò fẹ́ dà professor gbàánìwárí few hand ẹ̀ẹ́dẹ̀mọ̀ pé ẹ̀yẹ kì í adìyẹ àkọ́kọ́ yẹn jíta pamọ́ ni so gbàánì àṣẹṣẹ àwa náà wọ́ọ̀kì àwọn fẹ́ dà professor àwa fún àti professor àti teacher ọ̀sẹ̀ kan so nìyẹn jọ sí ni ìkàkà lè ka teach níbo yóò high jí ìkàkà teach níbo yóò low so teacher is teacher so preparation wọn ti gbọ́dọ̀ bẹ̀rẹ̀ náà ti
secondary school torí secondary school àwa parí JSS3 ibẹ̀ àti apẹ́ àwọn ọmọ ni ìyá lọ science ìyá lọ art ìyá lọ commercial ibẹ̀ àti apẹ́ àwọn ni so preparation for the journey of the university start from SS1 so àti SS1 náà pẹ̀lú yẹn ẹ bẹ́ gbọ́ ní ẹ̀rùn teacher yẹn ẹ̀rùn guidance counselor because it's one of the most important key factor àbí aspect in secondary school a counselor most school to neglect this time around school you nega my fellow can visit the counselor and counselor a lot of roles to play in school role we have academic and educational problems you know my face no my lawyer will be me okay sir but introduction so role academic and educational concerns because the counseling in psychology have a problem concern I believe we are my problem but they know what are concern so grade ki pass ki systematic way yi an lo le mo pass a fe se wa ki le prepare fún a fe se jamb ki subject combination so a teacher no kan so le handle it. There are people they call the professional counselors. So they were trained in that direction to put all those children through. So that's why they established those offices in all, even in tertiary institutions. We have counseling center. Even at primary school, we have argued that we have to do it at the elementary level so as to catch them young. You can't educate career take by Karoko. You may move by you, but Maka Joy Kokahi. So, just say vocational and career problem, maybe concerns. Career is always a problem to the students. Though on more plan because of the kind of country Yabarawa, on more plan medicine. At the end of the day, university pa for Kadara, University of Bada. Oh yeah, be over the 260 jet medicine. Oh, the net 230. About the net very close to. So at the end of the day, in Yanoto. Then the leketa, only she emotional problem or psychological concern. You go amayene. Because mato beganu ba mu aka wa moody. Ego wa bi no wan pe ki problem we e ni le fo. Omo area they are from broken home. Omo area they are not from broken home. Iba ati yega. But he much no. So we affect Amanganya and they need someone to talk to them. So among these three, we are only talking about one today, which is career concern. Career. Career, kiyeshe use yi enyeshe. You are trained on the job. And career you just plan one day. It is something that requires a careful and thoughtful and, it also requires introspection. Like what I have said, embarking on a career journey is a significant life decision that requires careful consideration. Everybody consider it. Careful consideration, self-reflection, careful thought, introduction, be introspection. Agbègbè yìí wọ́n ti wá jíro talent jíro máa mention pointing àyẹ̀ yìí wọ́n gbọ́dọ̀ wò yìí tà fọ́ pé career yìí mo fẹ́ la ṣe rèé torí àwọn àyàn ó ga ọjọ́ pé ẹ̀rọ ní bá ń sọ̀rọ̀ ẹ̀rọ ní ok ní kálẹ̀ sí kéèlú ọmọ àkàlẹ̀ yìí tún ṣe medicine ègàmá ohun wa tó bẹ̀rẹ̀ yóò pọ̀ jù ní ìsín ni pé education courses nursing ní kálẹ̀ etí wà faded away even few òun ṣe law ní sí ni because ẹ̀rọ ní bá àwọn àyàn sọ̀rọ̀ ohun yìí wọ́n ẹjẹ́ yàn ká ṣe irú program ẹjẹ́ yàn ká ṣe time to time bó tẹ̀ ṣe ní school náà bó tẹ̀ ṣe once in a year yọmọ bá ti wọ SS1 SS2 yẹ yàn gbé kalẹ̀ so that èyí sì yá tí a ṣe yìí máa tọ́ọ̀chì life one or two of them at least àárún mú lọ́nà lé so when it comes to selecting a career path understanding your own desire and aspiration plays a very important kí ni desire mi. Kill and aspiration me. What do I aspire to become in future?
So, and a career is the job or profession that someone does for a long period of time in their life, until, at times, until retirement. Sometimes until death. Only a career. Career is different from job. Job, and they hire me immediately. But career require a very long period of training and certification. Every time you have to be certificated. But job may not require certification. Only may require certificate. Teacher. Teacher le jẹ́ career ẹ tó pè é iṣẹ́ mọ́ ẹgbẹ́ wo kà skill ó lè jẹ́ medical doctor tó gbé contract mọ́ ẹgbẹ́ road construction, their job. So it's not the same thing as your career. That your medical doctor is your career. Èèyàn pè é wo tó bẹ̀ ya wo lọ yàgò is what we call job. Ó la yanaba. So ó ní ẹ pé ó ṣe job ni. But career is your profession. Like you guys now, your career is in is journalism. So possible you don't like your run okay òṣèlú ó ti yẹ mọ for me baba. So then let me go straight to the point. What are the factors to consider when choosing a career? Number one is your interest and your passion. You need to have interest, not by force. Like when I was introducing the program, I said parents are forcing their children to do this and do that without considering some things like their skills, like their passions, like their talent, like their level of intelligence. All these things has to be put into consideration. And number one, there is interest. And some question to ask, Nipe, what do I enjoy doing? That is number one when it comes to interest. Are you more like it? Is it like, do I like meeting people, talking to people, being in the midst of people, or do I like to be alone? You will ask, what do I enjoy doing? What job can I do and be happy? Even though without getting paid. Okay, but there are some jobs. On my lecturing, I quit you somewhere, lecturing job. But because of that self-fulfillment, because of that satisfaction that the job will give to the person, so all this, what are your interests? What are your passion? What do you have passion? Is it music? Because law, medicine, engineering. People have excelled in various areas of discipline throughout the whole world without even certificate. So, is it the area of computer? Is it this aeronautic, all this artificial intelligence? A new concept, we need to introduce them. A lot of people are not happy with their careers and job. It is important to identify your interest and passion and align them with your career. That is number one. Your interest matters and what you have passion for. Number two is your skills. I call it your soft skills. Soft skill, it could be how empathetic you are. It's not the skill of what you can use your hands to do. Do you have empathy for people? Because empathy is different from sympathy. If you have empathy is like putting yourself in the shoe of another person. Somebody is feeling a pain, and you are as well feeling the pain that the person is feeling. That is empathy. You are empathetic. And an empathetic person, no empathy at all. It doesn't have feeling for anybody. And when you say sympathy, but empathy is somehow psychological, somehow emotional. Poverty. Then you now look at you are on one flashback, one reflect back. When I was in his or her shoe, I used to be like this. To one empathy. Unlike person, so soft skill, employer will ask you,
Pé can skill ìwo ne? Are you empathetic? Do you know how to manage your time efficiently? Do you know how to manage people? Can you work in a crowd? Can you work in an organization that have few employees? All these ones, your skills, employee will have. So, oh my, okay, oh, I have this, I have that, before you can embark on that thing. So the third one, the talent and strength. It is very, very important. Your talent are those actions that come naturally to you, but not to most people. Actions that come naturally to you, but not to most people. Key and talent me. Ọdún ẹ̀ tí ọyọ́ pé àti kékeré yẹn ti kọrin ni. Ọdún ẹ̀ tí ọyọ́ pé àti kékeré yẹn ti tẹ̀lé báyìí àti yẹ lọ hí oko. Ọdún ẹ̀ ọyọ́ pé báyìí mẹkáníìkì ni àbí báyìí bíríkìlà ni. But because of skill, you know, to acquire and at the door, iba at yen. After work, yet a liver law can go to different types of plant, different types of animal. I will grow up and go and study agriculture. I will go up and go and do this. So, Otu are talented because of the training he has also received. So, in addition, then do you have the strength to go for that course? Do you have the strength? It is one of those things that they need to put into consideration. If you consider your talent and you consider your strength, it will make the individual to be successful in whichever switching career. He or succeed. So you must understand your talent and you must know your level of strength before you can say, okay, but you mention interest and passion. We got an interest and passion from because of the passion he has for taking care of human being. The way very on the sick, so then I mentioned our soft skill that you need to be empathetic. You need to know your skill before you can go. Then another one is I mentioned talent and strength. Then the fourth one is job availability. Baba ma jenji tanga. They may do our own country to read is the job available? So you man you got be and then counselor you buy counsel you got big because we see is he available in Nigeria? Or they have only small vacancy for this job, or will you need to travel abroad before you can operate after studying this course? The job at times is even available in the country. Do you know person? And is whom you know, and the job is not even the job is no longer there, but the job is there, but they know those that they are giving it to. So you need to know when choosing a career, a job, you should research and stay informed. You should know the kind of job that is trending now, the kind of discipline that you can go for that is trending, that you know that when you finish, hey, problem. We know those mention and consequence that you neglect. In psychology, we don't do it. But you need to act. You can research. You can browse. Phone life. Otherwise, you back boy anything new as an adolescent, because the category of people that my target audience with the adolescents. I'm an adolescent psychologist, so I know them very well. They hold different kind of phones. Phone you will but what are they using this thing for? Ordinary the medicine, ordinary the Greek. Instead of you to go to different websites where you can gain more knowledge, they will not go. So they can also browse job availability. And courses they are not popular in Nigeria. And courses
So they can only get all this information from the counselors. They have the available list of all the courses. In fact, new courses. Apart from law, medicine, engineering, and new courses here. Only Magani country you. Private university organi but you afford the private university that's a good sponsor. But still, I need that to get information. I need that to get current information about the world of work. So, is the job you want to do, is it available? I don't condemn any course. That's why I don't want to mention any course here. Is it available? So you will need to ask those that knows better than you. You can ask your parent. You can ask people. University. What is the prospect? I mean, what are the prospects of this discipline? Because listen, we are asked to, apart from the certificate, because we lay too much emphasis on certificate. Apart from certificate, we are asked to learn a skill, a trade, vocation, so that when you finish and you cannot use the certificate on time, then you can embark on the skills that you have learned. So that's what we are preaching to all these young children now. So the next one is level of education. I would say, all require a higher degree, a higher education before you can thrive successfully on that job. Higher education, not just having NC or first degree. Even at times, their masters is not even enough. So what you say because first degree, but course require masters or PhD level. Then you will need to consider that. Energy consider after first degree. So I'm saying like lecturing job, especially in the university. If you are not a PhD holder, you are not recognized. If you have first degree, or not even university now, even college of education and polytechnic, you see most of the lecturers that have been teaching for a very long time there going back to school to renew their certificate, to update or to upgrade their certificate, like this teaching job and some other jobs like that. Even in the medical line, here for you, first degree, MBBS, you will still want to go for masters, and we have a lot of professors of medicine across all the fields of endeavor. So, of course, first degree, you want to work in the ministry, you want to work in some of the government parastatals. But in the first degree, you can get to level 17. So, individual would consider job, you say, with my first degree, I'll be able to go to the highest peak. The highest peak in academics is a professor. Without a PhD, you cannot be a professor. So, and in some other fields also. So, your level of education that you will attain in life matters when you are planning to choose a career. Then another one is course relevance. Key relevance is course yi. Mo fẹ́ la read Yoruba. Mo fẹ́ la ṣe Christian religious study. Mo fẹ́ mention Yoma Bino. Mo fẹ́ la read and course is it relevant to this current society that we are in? Can this course solve any problem? Because most of the jobs are now being replaced by new technologies. There are new technologies. Our job very, very, very soon they will fade away. Because even in abroad, they are replacing some jobs with robots now. They are replacing some jobs with machines, newly developed machines that can perform what human being will perform. So you need to look at the relevance of the course. Doctor, sir, Let me go. Okay, sir. Sorry for being cutting, sir. Sorry for cutting in. Okay. Ope, 80 dànù. Okay. Àti lè gbé dúró.
ṣùgbọ́n dá wá gbé dúró dá lè gbé dúró rẹ ní secondary school dá padà secondary school ọ̀nà ó bá ti ra ní university ọ̀rẹ́jà tó ti parí débẹ̀ gbọ́ òyìn ẹ̀ fọ̀ yí báyìí ó lè kàkà ara agẹ́dá padà secondary school báyìí secondary school afẹ́ padà èèyàn abárọ́ ní 20 ní kíláàsì kan ìyá ọ̀fọ̀ fẹ́ ṣe medicine afọ̀ fẹ́ ṣe doctor òun fẹ́ ṣe lawyer òun fẹ́ ṣe kíní ìbọn at the end of the day nígbà bá wá parí tán wàá rí i pé ìmú ẹ̀ láì ní class 20 yẹn a lè mọ̀rọ́ lọ university nínú wọn ti ṣe pé college poli òun ni àparí ẹ̀ ní kí a lè ṣe yìí. Hello doctor. Nẹ́tíwọ̀kì yẹn rẹ̀ náà doctor ní ọ̀wọ́n sọ̀dọ̀ wa níbẹ̀ sọ̀dọ̀ wa níbẹ̀ but I'm very sure pé a padà join ní wa tó bá ti padà wá kí baba àǹgàyé bẹ́ gbọ́ wa ó ti fọ̀ yóò pọ̀ jù nínú kí baba ó dẹ̀ fọ́ ó fọ̀ tó yẹ pé ó goyeye ó fọ̀ kí baba ó goyeye bó dẹ̀ fọ́ láì gan wákà wó pé jimá tiẹ̀ tún bí ẹni pé jimá tiẹ̀ kọ́ ti ń dìkà fọ́ lọ nẹ́tíwọ̀kì ó ti ṣe baba ẹ padà wá nígbò bá dẹ̀ padà wá nígbò bá padà wá nẹ́tíwọ̀kì kí wá nẹ́tíwọ̀kì yá kọ́ọ̀lù fẹ́ ká wọlé mẹ́ kọ́ọ̀tì ẹni. So mẹ gbọ́ wà mí. Okay sir mo ti pé mo ìrànbádànù kan rí báyìí pé mo ti ó pẹ̀ ìdànà ní secondary school wa báyìí ní èyí a rí pé nùgbàyẹ̀ a lè rí àwọn atóbi 20 ìyá fọ pé nọ́ọ̀sì doctor lawyer doctor òun ni a fẹ́ ṣe mẹ́rin wáìfọ̀ rẹ̀ òun mo fẹ́ ṣeré òun fẹ́ ṣeré but at the end of the day ó lè ṣe nínú ẹnu pé à ń tẹ̀lé màrọ́ọ̀nù kan nínú dédé wa alọ́ school o ṣùgbọ́n èèyàn àwọn university kí a lè ṣe yìí. Ohun ara òye a lè ṣe nílẹ̀ ó lè ẹ̀fọ́ yìí ni pé èèyàn gbọ́dọ̀ understand ara ẹ̀ first pé bọ̀sùn ti fọ́n sí ìyá lè jẹ́ 20 bẹ́ẹ̀ náà wọ́n fún fẹ́ ṣe medicine wọ́n fẹ́ ṣe doctor yìí tẹ́ ẹni náà aláìdíbọ̀ fún fẹ́ ṣe lawyer èèyàn gbọ́dọ̀ kọ́kọ́ understand ara ẹ̀ first jọba lè fi understand ara ẹ̀ ṣé o rí baba level of intelligence of each and everybody of everyone all were differ intelligence level mi ó yàtọ̀ ti tiẹ̀ intelligence level ti tiẹ̀ yàtọ̀ ìtọ́nu mú ẹ̀ èèyàn gbọ́dọ̀ kọ́kọ́ wò pé kí ni level of my IQ intelligent quotient intelligent quotient fúnra ẹ̀ that is another thing ó tún ní classification náà jẹ́ pé jẹ́ ìyàwó pé ok intelligence ọmọ yóò fún fẹ́ ṣe lọ ọgbọ́n wọn ti kọ́kọ́ pẹ̀ yé ti dànù ní pé I'm study very hard the reading culture now is very very low our students are no longer reading they prefer to do some other things than to read carry your book and read they can press phones for 5-6 hours but they cannot read for 30 minutes. And when you mobile phone is as a result of research, you have to conduct and we know. Because they change attitude. And most caucus or guidance counselor. I'm only the counseling. It is counselor that will tell them, okay, can I go over a Loto, will they shit? Counselor has on me. But talent yẹn skill yẹn gbé ṣé o gbọ́ mi bàbá. mi gbọ́ bàbá ẹgbọ́n wọn. pé ok o skill yẹn ó lè ṣe kí ni o fẹ́ ṣe yìí a mọ̀ pé wo ní interest lóòótọ́ a mọ̀ pé wo ní passion but ṣé level of IQ ṣé o gbé by the time yìí goes ní counseling àbí ní psychology anekere ga ẹkùn psychological test any problem yìí ọmọ bá gbé wá èèyàn kan ní ìró pé jẹjì gospel bá wojú ìbá lo psychological test yẹn what you are doing is you are just giving advice and counseling you may mention that it goes beyond advice given your ọmọ bá fẹ́ lọ fún vocation àbí career there is one test
vocational interest inventory. As a psychologist, we have 4 money. You are loaded with so many questions. Or that in or that in a scoring guide. Now you about 4 money. You just don't. It is a non-professional. Test. Can advise. Anybody you can advise, but it's not counseling. Okay, adolescents were no problem. Test adolescent personal data inventory APDI. Once over to tiki our options here. Our joko, I was scoring manual. Only percentage. You can score that okay. Buy any. Only a percentage you can score. We can't do MOPS. Motivation for occupation preference. So they need all these things. They need counseling. Even in community at the agitate, there must be a counseling center in each of the community. Because schools counseling center but were functional. Counselor you can counsel your member and principal lunga can teach. But if there is counseling center in community, maybe by NGO or maybe by individual, because that is the number one thing. They need someone that will talk to them professionally. Then 2, their attitudinal disposition, their attitude. Only change here. The attitude towards reading. They have to read. Their study habits have to change. And they know the kind of peers to keep. Show me your friends and I will know the kind of person you are. So the kind of peers, research has shown that peers can influence individual academically. Your good peers, it will affect you positively. Your bad peers, may affect negatively. But in affect you what time much. But Tori and they tap from them. Because you will ban a time matter. No matter no, the primary school just lawyer and say but secondary school. The kind of gang you join. Open no, you are affect here. So they need to scrutinize it or they are going to change the attitude, the use of phone, then counseling, then parental advice. A lot of things like that. Doctor, thank you very much, sir. Thank you very much. Yes, my friend. Àkókò wa ti lọ ṣùgbọ́n àti àbèrè méjì kan lọ́wọ́ ńlá dá tó lọ. Okay. Àmọ́ pé nígbà kó fẹ́ bẹ̀rẹ̀ nùgbà ẹ̀ à ń fọ̀fọ̀ nípa pé sùkúù yá náà yí láyé nìkan pé ètò yí kánsẹ́lọ̀ mọ́ kí kánsẹ́lọ̀ rẹ̀ tún wá kẹ̀lé lóòótọ́ à ń tún dẹrùn paná. Bẹ́ẹ̀ni. Àti wọ́n fọ̀fọ̀ pé nílẹ̀ kálẹ̀ kó ṣe náà ẹ̀ pé ọ̀nìyẹ ṣe doctor. They study medicine as a course ní school lọ́wọ́lọ́wọ́ university pé ẹ̀pọ̀ mọ́ ìyẹ́sẹ̀ nọ́ọ̀sì ẹ̀pọ̀ mọ́ lọ́ọ̀yà ẹ̀pọ̀ mọ́ ṣùgbọ́n olójú kẹlẹ̀ wà lè yọjú ẹ̀ nà díwáka wà lè kàdé di kàkà ọdún kakó inú ju ẹ̀rẹ̀ kàdé làjú náà lẹ̀ kí àwa wá lè ṣe gẹ́gẹ́ bí ènìyàn tó bá tẹ̀ wá ṣe pé school ìjọba ètò ẹ̀fẹ́ wá ṣe kí àwa wá lè ṣe àwọn ayé gbọ́n nínú ilé ọdún bá dẹ̀ fẹ́ mọ́wọ́ program nínú ètò wọn yìí pé dáhùn àwọn ẹ̀dá mọ́kà tó bẹ̀ kárin lọ because ìṣẹ́ tí wo lọ yìí ló bá tó táìmù kan á burú á pọ́n jù yìí lọ kí a lè ṣe yìí. Mo ti sọ pé 1 practically jẹ́ ṣe pé bóyá jàmú ṣe theory àjẹjí counseling center ya each of the community ó bá ga ní òṣòro jàbárí náà àmà wa yóò lè ṣe ṣe dédé dehun kì í ṣe viewing center of television football whatever jí counseling center ya. And they employ a professional counselor. Then 2, you buy one with that batini, what they pay and coaching center. Ya. Coaching center, after school, Yaba Paris, have you got that time or exam? Boya jambu ni o, boya keneni o, he did the akenenga yima. Mo believe the coaching center baga, then the counseling center batiga. Where they are professional. Jang bangambe, jang coach yamangai, and obviously law sciences. They don't coaching because mo first law.
mo fẹ́ ṣe medicine gbogbo yẹn ti bẹ̀rẹ̀ ní JAMB score ó possible jẹ́ all the 9 A1s jẹ́ all the 9 credit ìyẹn pé I require to study medicine law engineering yẹn yìí tó bo JAMB yìí JAMB fọ pé 280 wọ́n ní ìdí ní medicine ni jọ́mọ dẹ̀ la ka ní 270 ka ní 230 gbogbo yẹn tí kọ́kọ́ bẹ̀rẹ̀ rí yẹn ni yóò jẹ́ pé ọ̀nà yẹn ti dàrú but the coaching center bá ra jalè ní in addition to ohun yìí àwọn ti gé ní àti class jẹ́ tún kọ́ ọ́n èmi bìlẹ̀ pé change then a gbọ́dọ̀ ní mentor ọmọ gbọ́dọ̀ ní a very good mentor. Who is your mentor? Who is your model? Yọmọ ìbá ti ní mentor ọ̀nà ìyẹ́pẹ́ mo lè ka apart from counselor mentor mo ní ẹ̀gbọ́n kan náà àdúgbò medicine and study ní Ifẹ̀ ní medicine and study ní UI ní Unilag. By the time we bet like about it's a counselor, but because it's in the field already. By the time we bet like about when you bet you bo open you help our ngai time we bet bona tenwe akaje gi okanjika fahibe. Then government they have a lot of roles to play. Agode de lekale ehuna. So me mama ngai ga me mama mu kawe ganisi. Boya kandu ni boya ke atupani mema. So all those things, the social amenities that we enjoy in those days are no longer there. We should also plead to apart from pleading to the parents to send them to coaching, our government has a lot of roles to play. They lack so many social amenities. You have all present in your urban center. You have in rural area. My boy. Torí jaba for fi ja tẹ̀rù ní ọkọ̀ yìí ilẹ̀ asún ilẹ̀ amọ́ ó lè wá jajẹran pẹ́lẹ́rùn ṣùgbọ́n òfìfà ọ̀fọn èjẹ́ àti yànnà náà àti fọ́ òbò yìí èyẹ já jẹ́ òbò yìí ẹ̀ ti expect jẹun fọ́tò àti fọ́ kọjá bẹ̀ à ń ṣe ọkùnrin náà ní dọ́ bàbá mi à ń ṣe gan àjẹmọ̀ pé jaba pé àmà pé jaba bìlífù pé jaba pè rán ní ìgbà máa wá ètò yìí tó wá ní. a rí ìdúpẹ́ lọ́wọ́ wọn torí ẹ̀rí ọjọ́ mú so lókun àti àdúpẹ́ God bless you sir. bàbíjẹ́ tó lọ àkànga lórí bébé yìí yẹ kí n Mr. Enoch Ghana only prof I'm proud of you. Then there's another person here Abdulaziz Busa only wow I can see my mentor Associate Professor Bada. Then Atuna Bebe Mangari Mande Masari only Steve Olusegun Bada thank you. Otubo Katugambe Asan Yusuf only the man hits the point. Then Ojajuni Emmanuel Odi Oratinu Bayen pé àwọn gangan kì ó jẹ́ dóhun ló ṣe mẹ́tọ̀ òní. Then we have Mr. Fadipe Kazin only this a topic thanks so much sir. So àwọn yìí àtàwọn yòókù ẹ̀ nílé kàdé díẹ̀ ó wọ́n ní ẹ̀dájẹ́rán pẹ́ẹ́dẹ́rún ṣùgbọ́n òfààfàn èmi jẹ́. I am grateful to all those that you have mentioned and those that you cannot mention. I'm grateful. Some of them are lecturers in my institution. I've mentioned them. Wow. So thank you very much, and I'm very happy that you brought me for this program. Baba. Mo dẹ̀ tún mú àsìkò yìí mo mú kí ọ̀rẹ́ mi Dúpẹ́ Olówó dáhùn sí. You know when is my childhood friend. So mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀ gan gidigidi. Òun náà ó fún mi ní opportunity náà tí wá sọ dédé omẹ́sọ̀ yìí ni. Àjọ sọ̀rọ̀ mo dẹ̀ sọ̀rọ̀ pé I will try my best. So abá mi kí jábá rí o. Dúpẹ́ Olówó dáhùn sí. Láti Philadelphia ní US. Bàbá kí ara ilé nùgbọ̀kan yìí. Mo kí àwọn òde ní ara lé o, mo kí dédé déyàn wà tí táìmù yìnyín ọ̀já mú wò ètò yìí o. Mo kí dédé déyàn. A máa bínú mi o. Ọ̀rọ̀ pọ̀ yìí mo fẹ́ fọ̀ ṣùgbọ́n èyí táìmù. Dàbá tó padà wájú pọ̀. Ìyá àbá tó rí àtúbẹ̀rẹ̀ náà.
àṣẹ o. àṣẹ bàbá àdúpẹ́ o God bless you. àjíǹde ara ká jẹ́ o ó máa dà o. Okay, ó dàbọ̀. Yes. A ti gbọ́ ọ̀pọ̀. Bàbá yìí máa ń fọ yóò fọ nínú ewé yìí o. Ó ti yọ ìdọ̀tí kẹ́lẹ̀ yìí. Ó sá. Ó ti fọ yẹ́ngẹ́ngẹ́ngẹ́ngẹ́ngẹ́. Ó sá. Mo ti mú tiẹ̀, mo ti mú tèmi. Olúkálùkù wa ti mú tiwa. Ìyókà ẹ̀ níbẹ̀. Ìyówá àwọn òyìn yẹn já sé. Dídéde kílẹ̀ yìí ti lè mẹ́ òtúmọ̀ dìbò òpò. Ó wá kùnrin ọwọ́ ẹ. Ó kùnrin ọwọ́ mi. Àgbájọwọ́ kẹ̀rẹ́kẹ̀ òun ẹ̀ mú sọ̀yà rí. Júwọ́ ṣe tiẹ̀, kí èmi ṣe tèmi. Mo dẹ̀ máa fi náà gbára Ọlọ́run. Dédé àwọn àyè okùn díẹ̀ káàtó ìgbàyọ̀ra nílẹ̀ yìí. Ọlọ́run àbáwa náwó yìí. Àtẹ̀wá àtúwọ́ dédé àbọ̀ yìí upò. Orí abala yìí ara bẹ́yìn. Òun ti abala nọ́ọ̀márìn. Nọ́ọ̀mà bó ti pè wọlé láàrin ìṣẹ́jú mẹ́wàá yìí. Ìṣẹ́jú péréte. Pẹ́ lọ. Àpèwọlé tẹ́lẹ̀ ní pẹ́ lọ. Bàbá yìí fọ̀fọ̀ bàbá yìí fọ̀fọ̀ lílà yóò pọ̀ yeye ó fọ̀fọ̀ yóò pọ̀. Ó mà ilé ìwé ẹ̀kẹ́ dárúkọ náà nìyí. Ohun yóò lálẹ́ yìí gẹ́nẹ́gẹ́nẹ́ ti bàjẹ́. Ó bàjẹ́ bòbò bàjẹ́ tó. Ti bàjẹ́ kọjá àyè. Ó gbọ́ pé ó jẹ́ ó bà ní kò bàjẹ́. Ó bà ti bàjẹ́ tán. Àìdẹ̀bàjẹ́ ẹ̀tàn kẹrẹ́ àwọn ká má sìkò yí ẹmú pé àwọn ọmọ ìkálẹ̀ nílé nóko. Wọ́n jẹ́ pé tọ́fẹ́ pé awáyé máa lọ ìra o. Ṣùgbọ́n mo bá ṣe òun ni aka mú pìtàn ni yóò bá ra má bẹ́ẹ̀ bá tẹ̀ tí wọ́n á fọ́ tán àti wọ́n á ká fọ́ létí ọmọ ẹ̀ afọ́ létí ọmọ mà ẹ̀. Ìṣòwò ti gbé ayé ṣeun yóò hàn ìṣòwò ti gbé ayé ṣeun yóò dáa. Ní ọjọ́ kan nígbò mo lọ Ìbàdàn ní ṣọ́ọ̀ṣì wa ní Ìbàdàn lọ́wọ́ Òkè Àdó First Baptist Church Òkè Àdó Baptist Church nígbò mo tọ́ wọn. Àwọn ká fọkàn ẹ̀ ń fọfọ yẹn àwọn bàbá yẹn wà á jẹ́ ṣe Thanksgiving nígbà wájú kó kékeré ńlá kí wọ́n ká fọ àwọn ká fọ pé ìjẹ́ àwọn mọ̀ pé bàbá yìí kì í rà kíní púpìtì yìí bẹ́ẹ̀ yìí. Ìjẹ́ àwọn mọ̀ pé bàbá yìí kì í rà kíní sí ẹ̀yí bẹ́ẹ̀ yìí. Ìjẹ́ àwọn mọ̀ pé bàbá yìí ó rà kíní yìí bẹ́ẹ̀ yìí. Dẹ́rẹ́ lẹ́ka tó fẹ́ sẹ́lẹ̀ sẹ́yìn ni. Bàbá yẹn fọ́ títí omi kúrò láyé. Ọmọ ẹ̀ kan bẹ́ẹ̀ yẹn I think he was so touched in the cake. Ó wà fọ pé èsì pé o tó bẹ̀ ké o ṣùgbọ́n ìlú tún wú. Wo ti jálẹ̀ bẹ́ àmàkí ẹ o. Hello. Hello, kò bẹ̀rù dé báwo ni? Ọmọ ti dàpọ̀ ní wọ́ọ̀dù. Ọdún ló pè wà yẹn jọ tún wá tún pè ó dà kó wọ̀ fẹ́ sí i. Ó wọ̀ra. Bẹ́ẹ̀ wá dé o. Bẹ́ẹ̀ wú dé lò. Hello. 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 Lẹ́wọ̀ owó ti. Rabẹ́ kí ẹ. A máa kó ètò àkóso mi o. Mo ṣe òdẹ̀kú okú. Àpò ẹ̀dí máa wá dá ẹ̀dí mọ́ náà àtọ̀ ìjẹ́kẹ́ ti kọ́ ẹ̀kọ́ máa ẹ̀kọ́ yìí. Inú mẹ́jọ mẹ́tí gbọ́ ohun ẹ̀ mọ́rálì. Ìwọ kì yóò fọ pé ìwọ kì yóò fọ scientist ton storyteller. Orúkọ tèmi láti fi àti màmú lórí ètò yìí. Ó ti pọ̀ jù. Ètò yìí máa ń. Ààrẹ ìjọ ẹni wà rí. Mo gbọ́dọ̀ tó fọwọ́ kàrà mi torí pé ẹyẹ bẹ́ẹ̀ di èjì ká. Àjẹpọ̀ orúkọ ní kẹwé ọ̀lẹ́ ni. Wọ́n ní. Orúkọ tèmi mà yàtọ̀. Èyí jẹ́ Diamond. Ìmọ̀. Yakubu. Àtàkùn pè mí ní ọmọ ọba ti dà sórí. Àkíkà. Èyí ọmọ ìfúta ọkọ̀ ọjà gbèrè rọ̀. Àmọ́. Ọmọ ìyàwó àtàkùnrin ìbọn máa sọ pẹ̀lú. Ọmọ bàbá Yakubu di àkókò ìjókòó tó bí. Ènìyàn rẹ̀. Káàbọ̀. Kú orí fọ̀ yìí ohun bàbá yìí fọ̀ lè ní. Wọ́n padà fi fọ̀ tán. Láti ọkùnrin tàbá ó di ìgbòdó ìpàmẹ́fà ní kọ́ máa ń rí. Ó dàbí ẹni kàṣí dáadáa o. Ó lè lọ́wọ́ sẹ́kọ́ndì ìgbòho ilẹ̀ ohun ìdílé ìdẹ̀ tàyà ẹ̀yìn. Ó ké fàákẹ́ ó di ohun bá sá.
on the Babano, one down the Back. Exactly. You can't have okay, show me your friend, and I will tell you who you are. Exactly. So I can never put on it, what the level. When I was secondary school, and I know that I have felt in positively. So from what is the back? Why say, and I know you make it. Obi a wo ya ma wo wa ma na kabara. Mo ri e pe ni. Se o yi e se o fe ka se wa pe ye. Mo wa ri bo si mo ba tele. Ati mo gba do la ara mo ko ni positive pa. Ija la pe ye so ko ko ni dawe. Àwọn wo ta pe ye. O ba fún mi lọ school yìí a fi bo ko ni gbo ko ke. Àwọn kí lè wá fún mi ìjà. Jọba ti wo kọ̀ fi àgàn yìí ìgbéraga náà ti fẹ́ pọ̀ jù wọ́n máa yóò jẹ́ ká bí ìfúnná. Ó pọ́sibù láti má lè dáadáa. Jọba yóò pé wo bí ìfúnná wo ìdílé báyọ̀ rẹ̀. Mẹ́lẹ̀ bá rẹ̀ náà. Exactly. Má di àdá fún ẹ̀, má di àdá náà náà. Àmùgbó. Wọ́n tẹ̀sí lè lára dènà láàrẹ̀ fi ó jọ fi bọ́ iye ìgbéraga àti fẹ́ ká pọ̀ jù torí pé òun màwé jù ní kíláàsì wa. Jẹ́jà jojú ẹ̀. Máa ní ajá pàlú. Bẹ́ẹ̀ni mi kẹ̀, àpàlú ìdáhùn ìjẹ́ lò yín. Thank God that you chose wisely. Thank you, my dear. Thank you, ma. So, yàtọ̀ tún ṣe tàrí àlá ẹ̀. Ó tún wá ìdíjì ọwọ́ òye láwọn ara ni. Sani gbogbo púpọ̀ ọ̀pọ̀ kò di ọ̀lẹ́bà àti ìdíkìlẹ̀yà. Ìdíkìlẹ̀yà lọ́kùn sẹ́. Àbìtá mi fọ́tọ̀ tàrí àrẹ̀. Ọ̀nìbà ẹ̀ tẹlifíṣà. Àbìtá mi. Bẹ́ẹ̀ni. Ìbánisọ̀ sọ kéṣì. Ọmọ àwọn ìbájẹ́ ká díá. Wọ́n ní bá ti ìdíkìlẹ̀yà wà nígbà yẹn sọ́dún ṣe lọ́rọ̀. Self-interest. Self-determination. My father was a bricklayer. Bricklayer I love me. Obi dókítà ló pọ̀ PhD ọjà Adéyìntì àwọn ọ̀sán English àwọn ọ̀sán International Information Science. Nítorí ọmọ bàbí bí ọ̀kan ṣoṣo mú sẹ́yìn. Ọ̀kan ní mọ ẹyọ àmà. Mo lè mọ bí níṣẹ́ mo ti mú yẹn. A tún máa ju ìṣe bá ẹ ti máa lọ. Ó ń dàgbà. Èmi bẹ́ẹ̀ mo kà bí nínú ẹ̀ ni. Òun bá kú kọ́ àti òun ní interest yìí. So ọmọdé rẹ̀ ṣe báyà láàrin ti lọ́ọ̀yà o. Mo ti rí ìyẹn pé ìfọ́dà àmọ́dà lọ́ọ̀ ọmọ mẹ́rin abilà lọ́ọ̀. Lọ́ọ̀yà. Àjẹ̀wò ẹ̀ pé báyà ti lọ́ọ̀ báyà ti bíbélà ọmọkùnrin láàrin dáadáa èdè mọ̀ bẹ́ẹ̀. Ṣé ìlú ara yìí? Mr. Tikatore torí mo rántí pé mo fọ ìtàn kan ó ṣe Tikatore mo fọ tó gbà mẹ́ta. Mo fọ tó gbà mẹ́ta. Ọ̀sẹ̀ tó yà ń parí ẹ̀ ni. Ó jọ sọ pé jáwó parí ẹ̀. Wàlà wà gbọ́ wà gbọ́ bẹ̀bẹ̀ wà gbọ́ ìbàjálá òní wò ṣe gan. Ọlọ́run dé ayé. Wò ṣe gan. Tí máa ṣe pé wọ́n ayé lọ lórí ètò yìí wè ní mú nǹkan pẹ́ kò lórí ètò yìí àtúfẹ́jẹ́ lè mú ètò pé wọlé ó yá mú nọ́mbà. Ìbéèrè karùn-ún nọ́mbà 5 ó yá. Kí ìka lè pè ohun kótó. Òkótó kíkà lè pè ohun kótó. Òkótó. Owó ìbágbà máa yàtọ̀ orí tiẹ̀. Wọ́n á ní. Máa nà ẹ́ bàjẹ́. Àti bẹ́ẹ̀ mo ti àkàndà ẹ lọ. Máa nà ẹ́ tí ajá. Ẹ ṣe oṣù kẹjọ kótó. Báyìí. Mo rí bá kí. In fact, wo sá máa di àtá. Sọ̀rọ̀ mi di àtá oníkú. Ó bá fọ́ká. O lè lọ ọ̀sẹ̀ yé wa jọ mú ẹ̀ ní. Lákàgbàrádì. Ọ̀sẹ̀ yé wa jọ mú ẹ̀ ní. Wo darí wa láìfù ní Takode. Takode nágbà lọ. Lẹ́wọ̀. Ẹ wá. Wárí wa. Ẹ wá. Tẹrú tọmọtọmọ.
Você o. Não tô lá de bem. Não lá o. Hello. Wọ́n mà ti bá rí la o. Hello. On the pè wá yẹn 606 please try and call us back. Pè wá padà. Ohun mi gbé kọ́ọ̀lù ẹ̀ yìí. Hello. Mo máa kí yan. Bá mi o. Kábẹ̀rẹ̀ kókó ẹ̀ kákàbò etí pé kọ́mọ bò ó ga káàdúgbò ẹni bó ta kó. Wá sọ mí dọ̀tun. Ìdílé ọlẹ́mọ̀ ayé ọ̀já àsìmọ̀. Ọ̀já àsìmọ̀. Gbé láyé ọ̀já àsìmọ̀. Mọ́júrú. Yàrá ẹ̀gbọ́n dédọ́lẹ́mọ̀ ayé ọ̀já àsìmọ̀ ẹ̀gbọ́n múra. Ọmọ ìjà ẹ̀gbọ́n múra. Káàbọ̀ yóò lè tó lè bá mi. Mo láìkí ètò yìí àti ní gan gidi. Kò sí bà mí. Professor Bada ti sọ ní ti ẹ̀ ó ti sọ tán. Ó ṣàpẹ́kún mọ́dédé ẹ̀ ó yàn ná. Ó pẹ́ mo ti mọ̀ prof dáadáa. The very good person. But my own children career ló gbogbo la bá ní University of Ilorin ẹ̀. Òwò tún ìmí ni pé I should go on this way. Wow. Also for Canada, many people my phone look. No, for my calling phone there, he made him on the prof. After I do phone me. He can go and say, causes him of us, but open you shall be speech. Here, you know, cause you are to me. Here, or one to motivate because prof has always okay. In fact, I cannot just see it. Ó ti sọ́ọ̀bù ìṣòro yóò pọ̀. Tó bára náà tó ẹ̀. Ìfàjò bára náà lọ fọ́ fún 20 minutes. Ìwé àwẹ̀ àkápè màtẹ́kọ̀ sí lè sọ. Àwẹ̀ tí mo ti fẹ́ sí kí máa wọ̀ ẹ́. Ẹ̀kọ́ lónìí. Ẹ̀yin jẹ́ ẹ lọ. Ìfàdé iṣẹ́ jẹ́ lọ tó fẹ́ báyìí sọ̀rọ̀. Wọ́n ń gbọ́ mẹ́tò lọ níbẹ̀ ìmúbẹ́ńdẹ́ mà bẹ́ẹ̀ bá ṣe mọ́ra yé yá mi ká lọ́ fi wé ìyá odò. One-on-one, you know that this man is loaded. Honestly, he is. Honestly. So if I also that and see why you work that I don't know how we are going to do. I'm not saying our serious and you can take it back to them. So ma pé mo fọkàn gbá Jasmine mo fọkàn gbá mo jí pé kíní yóò pẹ́ ìdáná ni pé àmà yẹ ẹ̀sẹ̀ wa yìí lóòótọ́ àmọ̀ pé èyí school yìí ní shortage of teachers fọ wa kí a fẹ́ dá ènìyàn fọ nígbò ẹ̀bá tó ga máa kí a fẹ́ dá ènìyàn fọ nígbà bá jẹ́ tó wá ká dàgbà lọ díẹ̀ àmà àwọn yìí fún ara wọn àwa fúnra wa ó lè lágbé lábá wọn nígbò ara ni torí àwa ni a lè máa tètè ṣe ti fẹ́ sọ ti fẹ́ lọ́nà lọ. Petro àti fọ̀gẹ́lẹ̀ rí yẹn lálábà tell them our funeral wa ní gbọ́dẹ̀rù prof you can easily go to them àbá principal abẹ́rẹ́ sọ̀rọ̀ èyí Friday o máa máa yí òun àná close ní tó bá ti dà 11:30 yàgò ìdáyé iná họ́ọ̀lù ọjà bá wọn sọ̀rọ̀. Our alumni association of each school alumni association of each school. And they can organize this. Yeah, say one man. So it's we can pick little out of 10. You back go and you feel serious here. And it has to be consistent. Because the number once in a year, impact any. Àná kan lọ́jọ́ kan a gbé principal community àti lóbókun wá orí ètò yìí. Àgbìyàn wa torí ayé ọmọ wa jẹ wá lógún nàbàdànù kan wó báyìí à ń rí pé íńtánẹ́ẹ̀tì ìṣù yẹ fọ yìí báyìí kí íńtánẹ́ẹ̀tì ojú ọdẹ ṣàṣà ó ní níbọ̀ èdè ọ̀nà ìyẹn fóònù ní kó takó. Babadé tó lọ àmú rèé àti fẹ́ parí ètò yìí. Nọ́mbà yóò rà bẹ̀rẹ̀. 1 to 10 ni rí. Family number 5.
ọ̀nà ká ti mú. Nọ́mbà 6 kí ìkálẹ̀ pé ń wù kéèké. Kéèké di ẹnu lọ́ọ̀kì yé. Wéè sálá. Òkè pa ìlúkọ. Wéè sálá ìmàgbá. Bàtí wọ́n wá sí wéè sálá lè community eze la kaja kini ta lọ school mo jala gbé kinu àárọ̀ kùtù. Bí ìgbẹ́jọ́ mi rọ̀ wá. Adi mú kéèké lọ. Mú kéèké lọ jí máa já. Máa já. Òkèké ìfẹ́ wa ní màá òkèké jíjẹ. Wọ́n ṣe ọ̀jà fà. Wọ́n ṣe ka arí ẹlẹ́yìn náà. Ó dàbọ̀. Àwọn ènìyàn wa ohun ọ̀nẹ́dọ́nẹ́ jẹ́ ẹranpẹ́ lérò ṣùgbọ́n olùfàfà yìí èmi ní jẹ́ nùbà wa tó yìí kẹ̀rí amadúpẹ́ lọ́wọ́ Dr. Olusegun Bada yóò ti gbà di àgbàrán lẹ́jọ́ nìní òun láì fún àwọn gan láì gan tó ti wá ti wá ihe oríire yálà yìí pé agédasè yìí dasè yìí wọ́n gẹ́gẹ́ bí ènìyàn ya ìwà gbọ́ ètò yìí nẹ̀yìn gbówó ìbára ní online yìí nẹ̀yìn yìí kó o fẹ́ ṣe fún ìdàgbàsókè ìlú ẹ̀ kó o fẹ́ ṣe fún ìdàgbàsókè kálẹ̀ ìjẹ́ra tó bẹ̀ yìí náà ní ká tó bẹ̀ ká lọ bí ṣe ti lọ yìí nípa lè mọ̀ pé Nàìjíríà ẹ̀ fún ara ẹ̀ gan ó ní jùṣe ó ti ká lọ láyé àtijọ́ ọjọ́ ìjọ ẹ̀ àìmásòkò yìí ẹ̀mí dúpẹ́ lọ́wọ́ ní àwọn ti darapọ̀ mọ́ wa lórí ètò ìtẹ̀ní adúpẹ́ o wọ́ share o ṣe wọ́ comment o ṣe wọ́ tó bẹ̀ wọlé tó há lọ o ṣe wọ́ dúró títí dà àsìkò yìí nìlá ẹ̀ o ṣe o ní àsìkò yìí o àwa ká dúpẹ́ pé à ń máa ṣe o à ń ṣe o láre kí àwọn ènìyàn yìí kàkà gbéra. Orúkọ mi mà tún yí padà Adéwálé Ọlárewájú òun ṣe orúkọ tèmi rin mèrè láre ọmọ ìkálẹ̀ mi ọmọ sòkòtì àgàmìlẹ ọmọ ríkò aralú ọ̀kọ̀tọ̀pọ̀ èèyàn abẹ́yìn oge nẹ́run etí mẹ́ta ò yẹ rí àtàpàkò mẹ́ta ò yẹ ẹ̀ ọlọ́mọ ẹ̀bọ̀ rẹ tú má dẹ́jì kíra mi jìnnà torí mẹ́ẹ̀fẹ́ fàágùn léye àṣẹ o tó bá tó àsìkò àmàlejò orí kìíní àṣẹ o mẹ́yẹ wa lápò ní èmi rẹ o ọmọ àyà abíọjọ́ ni àti mọ orúkọ ẹ ní òkè bẹ́ẹ̀ ni mo má sùn pé mo mú ṣe lọ àjídára ká jẹ́ onítàn pàtàkì ó ní ẹbí mo wá ní àṣẹ o àtúkàríra mo ta pa tẹ̀mú ayé kẹ̀. Ó yá. Pàtàkì gbogbo yá sí